Aku de dasiko yo gbogbo yin le fe wa ka kiri apalaye pata oju te fin wa oni fo be iti te fin gbo wa ni di o la shade mari awa la o ma wa eyin na la o ma ba o mo ro ko gbogbo wa la ri aworan video ti mo fi han wa yi eyi ni awon bankers o ti won sise ni Zenith bank awon ni won gbianju lati sajade ti won sasala fe mi ara won nitori pe wahala to nsele nipa pe a fe gbowo ohun lo fa o opolopo ero ti wa nita bayi ti won fe gbowo to si je pe awon omo ota won ti faya jaki bank mo won lowo to tumo si wi pe a meni to wa gbowo bank a meni to wa jale bank ero ti pon ta bayi o ti won gba gate eyi lo fa tawon osise banki wonyi se ti gbianju lati sasala fe mi ara won ti won fogon na koja abe ri bayi ibola won ba loyi lo bayi o afiko ledu mari ku sanu fun wa awa la nse ra wa ni Nigeria oro esiko oro ka lo mosala siko oro ka lo church ko eje ka pira wa sakiyesi ka bara wa soro ka si dada sira wa ohun ni koko awon kan wonyi la nidi eja fesin sile eja pira wa gbogbo ala mo to to asi mo ti o to ijoba esanu wa ijoba esanu mekunu awon eyan wa njiya iya nje wa be olohun si ke wa nilu yi pupo gbogbo nkan te yan ma ni nkan to da olohun si fu wa o ti wa je teyin ijoba te n fi ya je wa ilu ta ni epo be asi repolo ilu ta ni owo tara lo owo na ere po lagbara pupo ilu to je pe ti won ba sanwo ti ijoba oke to ba sanwo to sanwo allocation iyen ta won local government to san fun state ti state governor si ni release owo ti o gbesele won o se ri nkan kan sisin ti kaloku wa nse ohun to wu kaloku n dara to wu ere po lagbara pupo ilu ta lofin to fi osise ofin osise o e ma je ntoyin je ofin osise rara ki ba je pe ofin sise ni nigbati CBN ba ko jade fa awon bank pe kon ko kon pin fa awon araalu ka awon yen ma lo gba owo to wa je pe won si ko iwon ko pamo won pin fa awon eyan kan awon araalu gan to je mekunu won ro gba a si ri kankan se fun ijoba o si ri kankan se fun won se ri pe ofin osise e wo tin ba ni ma ka mi ni meji ile okun ohun tori pe oro Nigeria yi ojojumo lo n ba yen nu je awa la si n sira wa olohun ko o olohun ko lo mele yi wa nkan ta fowo ara wa fa ni gbogbo wa laada corruption everywhere iwa baje everywhere ko si bi te ma de ko si sector te ma de leni te ni ba wa baje nbe ah kolohun ba laanu ko sanu fu wa ni o kolohun ko dakun iwa kawadaju to wa loju wa yi kolohun ba mu kuro wo to ba gbe mi fun gba kokke ma gbagbe lati subscribe ke se share gbogbo awon video won yi te ba wa ni kokkan abomi na te fe ba wa so e ba wa te atajise anasebe comment section gbogbo patani ka ni kokkan ejeji e se adupe o o ti gba